òwe àwọn àgbà tó ní a kì í gbénú ilé ẹni ká fọrùn rọ̀ kò mà ṣiṣẹ́ rárá fún àwọn tọkọtaya kan, ọ̀gbẹ́ni Festus Fámúrewá àti Túnráyọ̀ Fámúrewá. Pẹ̀lú báwọn Fúlàní, àwọn tí gbàgbọ́ wà pé Fúlàní ajínigbé ni wọ́n, bó ṣe lọ kọlu ilé wọn lágbègbè Ṣóyóòyè tó wà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì jí Túnráyọ̀ Fámúrewá ẹni ọdún 46 years of age gbé lẹ́yìn tí wọ́n pa ọkọ ẹ̀, èèyàn Festus Fámúrewá nípakúpa. Gẹ́gẹ́ bí Túnráyọ̀ ṣe fẹnu àṣàràyé, ó ní níparí oṣù kọkànlá ọdún yìí ó ní ọkọ òun tó jẹ́ dẹ́rẹ́bà tó ń fi mọ́tò kó èrò láti agbègbè Panṣẹ́kẹ́ nílùú Abẹ́òkúta lọ sí agbègbè Ìkòròdú nípínlẹ̀ Èkó, ó ní ló wá fi mọ́tò gbé òun ní inú ọjà Kútọ̀ tó ń ti ń tajà lálẹ́. Ó ní báwọn ṣe dé ilé àwọn ní nǹkan bíi aago 7 alẹ́ kọjá, ó ní ṣe lòun rí àwọn Fúlàní náà nínú òkùnkùn tí wọ́n ń bá ọkọ òun fa wàhálà. Ó ní lójijì ni wọ́n gún ọkọ òun lọ́bẹ tí ọkọ òun sì wà nínú àgbàrá ẹ̀jẹ̀ tó kú. Ó níbi tóun ti ń pariwo tóun sá pé káwọn èèyàn gbà òun ni àwọn Fúlàní náà ti rí òun he, wọ́n ti jí òun tó wọnú igbó lọ. Ó ní inú igbó tí wọ́n gbé òun lọ àwọn rìn fún wákàtí 14 gbáko, tó sì ní gbogbo ẹsẹ̀ òun báyìí ni ló fẹ́ẹ́ fàya nítorí pé ẹ̀gùn tó ń gbé òun lẹ́sẹ̀ nínú igbó tí wọ́n gbé òun lọ. Ó nígbà tí wọ́n gbé òun dénú igbó náà, wọ́n kọ́kọ́ béèrè pé 50 mílíọ̀nù náírà, èyí 50 mílíọ̀nù náírà, ó ní ìlànà àwọn máa gbà káwọn tó tú òun sílẹ̀. Túnráyọ̀ ní níṣe lòun fún wọn lésì wípé wọ́n kókó pa òun nítorí òun ò lè rí orúwó bẹ̀, àti ìgbowó tó ní láyé lọ́run ó wà nínú báàgì tó gbà lọ́wọ́ òun, ìyún ẹgbẹ̀rún lọ́nà 700,000 náírà 700,000 náírà. Ó lásìkò yìí ní pásítọ̀ ṣọ́ọ̀ṣì òun àtàwọn ẹbí òun ni wọ́n ń pe àwọn ọkùnrin náà, tó sì ní wọ́n bẹ̀ wọ́n títí tí wọ́n fi gba mílíọ̀nù 2 náírà. Túnráyọ̀ ní èdè Fúlàní làwọn tó jí òun náà gbé sọ, tó sì ní wọ́n sọ Yorùbá díẹ̀díẹ̀ náà, bó ti jẹ́ pé Yorùbá kò dán mọ́rán lẹ́nu wọn o. Ọmọbìnrin wa ní lẹ́yìn ìgbà tí owó mílíọ̀nù 2 náírà táwọn ará abílà ń fẹ́ gbà tó pé, ni wọ́n sọ bí wọ́n á ṣe gbé wá fún àwọn. Kódà wọ́n ní ká tó gbé ráìsì sísè abọ́ 6, sìgá, ọtí, oògùn agbára kan tó jẹ́ pé Yorùbá ló máa ń fún yàn lágbára, ó ní wọ́n tún kà á pé káwọn kó wá. Bẹ́ẹ̀ ló ní gbàgbọ́ òun tó gbé oúnjẹ náà ṣe dé, wọ́n ní kọ́kọ́ dẹ́wò kó má jẹ́ pọ́n fi májèlé sínú oúnjẹ fáwọn, tó sì ní lẹ́yìn tí wọ́n gba gbogbo owó náà tí wọ́n kà tó pé òun wọ́n ní kó máa jáde. Túnráyọ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn máa balẹ̀ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tó ní òun ní ìrántí pẹ́ dáadáa pé inú igbó kìjìkìjì gan tó wà ní ìlú Ọlọ́run dá, ìyẹn lọ́nà Ayétòrò nítòsí báràkì àwọn sójà Alámọ̀lá nílùú Abẹ́òkúta, ó níbẹ̀ ni wọ́n jí òun gbé pamọ́ sí o. Ó sì ní gbangba lòun rí pé àwọn Fúlàní ajínigbé ni làwọn kìíní ọ̀hún. Ọ̀gbọ́nbìnrin ní òun ò lè gbélé àwọn mọ́ nítorí níṣe nìtẹ̀lẹ̀ sì ń ba òun jẹ́ tó sì ń ba òun lẹ́rù, tó sì ní títí ayé tóun á fi wọlé Ọlọ́run sùn ìwọ̀n yóò máa rántí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí.